Well, welcome everybody in the name of the Lord to another news week. It's Sunday, I think the third Sunday in the month of February. We bless God for all our viewers all over the world, to every man, every woman who has been listening to our programs. We glorify Jesus for His grace and His miracles upon our life. And I pray for everybody listening to me this morning that in the name of Jesus, it shall be well with you. We're sorry we're coming a little bit late, but you know what our schedule looks like. But I pray for you today that in the remaining days in the month of February, I pray for you that in the name of Jesus, you will break even. God will smile on you. Your miracles will be accomplished. Every good work God has started in you, God will accomplish in the name of Jesus. The Bible says God can do exceedingly abundantly, far above that which we think or ask for. So I pray for you this morning that in whatever area of life where you're seeking the face of the Lord will minister to you greatly in the name of Jesus. The anointing of the Holy Ghost shall minister to you positively in the name of Jesus. And we bless God for all the feedback we had last week on our topic, which is the concluding part for the role of the devil in the Kingdom Project. Today we want to treat the topic on this Sunday School online streaming. We want to treat a topic, very funny topic anyway, one day. And when I say one day, what do we mean by one day? When it is one day, we're saying a particular day. Does the Bible have a reference to any of these days? You could pray for 10 years, you could pray for 5 years, you could pray for 3 years, you could pray for 6 months, you could pray as long as you think. But one day will be a day when God will answer your prayers. So I pray for you this morning that your own day will come miraculously in the name of Jesus. That your one day will come with a big testimony in the name of Jesus. Before we go ahead, let us pray. Jehovah, Jesus Christ, Michael Mimo, Ọlọ́run ayérayé, gbàdúrà fún wa. Mercy wa lónìí, ọdún yìí kó lọ ní gbogbo ọjọ́, like the theme of this program one day. Every day we count on this program. The year is rolling over, the year is rolling by, the months are going, and the days are counting. Father, I pray for everybody listening to me today that your own day of testimony will come in the name of Jesus. Every day of sorrow and disappointment, God will take them away today in the name of Jesus. Heaven will minister to you. God will turn your situation around. Your shame will become a testimony. Your pain will become a testimony to the miracles of God in the name of Jesus. Things will turn around for you, and you will have every cause to glorify the name of God. Lọ́sẹ̀ yìí àánú yóò dìde. Lọ́sẹ̀ yìí ìyanu yóò ṣẹlẹ̀. Lágbo ara wa a ó gbé orúkọ Jésù ga. If there is any plan of the evil concerning us this week, the blood of Jesus will cancel them in the name of Jesus. Amen. The week will be fruitful. Amen. The week will be full of testimony. Amen. This week you will break even. Amen. And the hand of God will rest upon you. Amen. Thank you, Holy Ghost, because you're God. In Jesus' mighty name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. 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 Like I said, the theme of this program is one day. Bíbélì sọ fún wa wípé búburú ní gbogbo ọjọ́, àdúrà la fi ra ìgbà padà. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ayé wa yóò nítumọ̀. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ìgbà wa yóò dára. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ìyanu ńlá yóò ṣẹ. You will have every cause to glorify God. Your life will witness a testimony in the name of Jesus. Things will turn around and you shall be called a new name. And God at the end of the day will be glorified in your life. Gẹ́gẹ́ bá ṣe sọ, one day. And what is important about one day? You know, like I said, you could pray for 10 days, you could pray for 20 days, you could pray for 1 year, you could pray for as long as you can think of.
But you know, when God wants to answer you, it's just about a day. And that day will be so memorable in your life that you will be remembering. Some people say on the 13th of August, on the 13th of May, on the 5th of February, on the 20th of April, on the 22nd of November, on the 19th of September. People will talk about a particular day. Why do they make reference to that day? They make reference to that day because they saw something that was awesome, at times something that is terrible. They will say, I can never forget a day in my life, and they will quote the date. But lọ́jọ́ yẹn mo sùn fún ojú mi fẹ́ bọ́, ọjọ́ tí mi ní gbàgbé ni. Ẹlòmíà ni ọjọ́ kan wà tí mi ní gbàgbé, ọjọ́ tí mo pàdé Ọlọ́run. Ó dàbí pé mo wà lọ́run ni. Our quote, ó lè sọ pé on the 3rd of March. So you will quote a day, and the question now is, what comes with the day? And don't let us forget, each day comes with its own aura. Each day comes with its own situation. Each day comes with its own peculiarities. So that was what the Bible says. All days are evil. It is only prayers that we use to refine time. So what we're saying in essence here is, every day counts, but what is your own day? Look at Acts of Apostles chapter 2. The Bible said, and when the day of Pentecost was come. What does it mean? It only means no matter what Christianity wants to talk about today, Christianity will not forget the day of Pentecost. Why? The day of Pentecost was the day of rebirth. The day of Pentecost was the day of renewal. The day of Pentecost was the day of new beginning. And don't forget, they had a lot of Pentecost. But the Pentecost of that year was a day the apostles will never forget. It was over 156 days after the death of Jesus. After the ascension, not death, of Jesus. And that Pentecost will never be forgotten, because the apostles who were running helter-skelter, the apostles who were afraid to come out because their leader has been hung on the tree, their leader had died, they could not come out because of the fear of persecution. But that day of Pentecost became a memorable day they can never forget. Why? Because it was a day of rebirth. A man who had no strength or power to come out and preach the gospel came out publicly, boldly, started speaking. And in one day, that same day, 5,000 people turned back to Christ. What is your own day? Like Sonny Okosu will say, oh, that day, I will never forget that day. I will never forget that day. When Jesus took my sins away, when Jesus took my sins away, he remembered the day he gave his life to Christ. And he said he will never forget that day. What is your own day? We got the days of evil. We got the day of grace. We've got the days of miracles. We've got the day that we can never forget. Israel will never forget. Acts of Apostles, the book of Exodus chapter 12 to 14. They will never forget the day they left slavery. They will never forget the night God ministered to them. Egypt will never forget the day Lord Jotia Kobi, from the firstborn of Pharaoh to the last child of the woman granting the meal. When every firstborn died that day, the Bible said there was not a day before that day, and there was none after it. Egypt will never forget. What is your own day? How will you explain your day? How can you accommodate your day? What will you say about your day? And when your day will come, will it be a day of evil or a day of good? Job had 2 days. In the book of Job, I think chapter 2, Job had 2 days. The day when calamity came upon him, when everything he had perished, when he could not explain it the way it was coming. Nobody could explain it. It was a day. And Job will never forget the second day, when God restored unto him everything that was lost.
When God gave back to him everything the devil took away, when God restored his health, when God restored his finances, when God restored his sanity, he will never forget that day. Which day is memorable unto you? You need to ask yourself. You may be praying look at the book of Luke chapter 2. Yes, the book of Luke chapter 2. Luke chapter 1 verse 11. The Bible said, and it happened, Zachariah was always going into the temple according to his own work as a Levite. And you know what happened at the end of the day? And one day came, he was in the synagogue. The angel came, met him at his duty post. Have you been working for God? Have you been praying in the name of the Lord and you felt God has not answered you and you want to backtrack? Don't backtrack, because if you are consistent, your day will come. Look at that man. He was there. He was over 80 years old. He did not go back. He did not retrace his step. He did not backtrack. He did not backslide. He kept on going. And in the book of Luke chapter 1 from verse 11, and that day when he came to do his own bidding, the angel came into the temple, met him there, and a miracle took place. And his reproach of over 45 years, the reproach of the wife for over 50 years, in one day, God took it away because of a divine encounter. When will your day come? How will you know your day? And I ask again, when your day will come, will it be a day of evil or a day for celebration? You need to ask yourself. Number 2, don't forget, in that same book of Luke, chapter 1, verse 39, the Bible said, and that day came when Mary went to visit. The angel came upon Mary and spoke the good tidings unto her. When will your day come? It doesn't matter who you are. It doesn't matter your class. It doesn't matter your status. It doesn't matter the class or the clique of people you belong. Because Acts of Apostles chapter 10 from verse 31 says, God is not a respect of person. God doesn't care what your status is. God doesn't care the class you belong. God doesn't care whether you are rich or poor. When God wants to come, he wants to come. When God wants to do it, he wants to do it. The question is, when will your day come? And if your day comes, will you be able to stand and accommodate it? I ask again, your day, is it a day of evil or a day of celebration? Because when God will visit the iniquities of the wicked, it will be a day of remembrance. Don't forget, Egypt will not forget the day God came for them. After 11 miracles, Pharaoh did not change his mind. He was stone-hearted. Just like the enemy you are playing against is stone-hearted. They are not letting you go. They are not letting you prosper. They are not letting you flourish. You've done everything you could do. Things are not changing. Challenges are mounting over itself. But let me announce something to you. If you are consistent, your day will come. And when your day comes, trust me, it will be a day of celebration. Because the night is gradually fading away. And the light of the day is gradually coming. But let me ask you this beautiful question. When your day comes, are you prepared to accept your day? When your day comes, are you prepared to align with your day? When your day comes, won't you be found wanting? And when your day will come, what will you do? What will be your stand? If the apostles were not prepared when their day came, it will just pass like a normal Pentecost. But because they were prepared, that Pentecost did not pass away. It was not just a normal Pentecost. It was a Pentecost that they will never forget until the end of time. And don't forget, the day when Israel was ready, when God visited Egypt to let them go, they will never forget until the end of time. Because God spoke to them in the book of Exodus chapter 12. He said, this day shall be a memorial unto you. So the question is, your day, what will it be? And don't forget, when your day will come, when you wake up that morning, it will just be like every other normal day. Not knowing that something awesome is waiting to stop for you. And don't forget, when the wicked will have his own judgment, he or she too will wake up on that day, just like a normal day, not knowing that God that day is ready to visit his or her iniquities. Where do you stand? When your day comes, will you celebrate? When your day comes, will it be for condemnation? When your day comes, will it be for weeping and gnashing of the teeth? What is your day? And when your day will come, how prepared are you for your days? Christians, when that day will come, how prepared?
churchgoers. Okay, let me use that term. When your day will come, how prepared are you? The wicked, the haters, slanderers, backbiters. When your day will come, what will happen? I hope it will not be a lesson to many to come and in a long time to talk about. We'll see leaders in Nigeria who die and Nigeria begin to celebrate when their day came. And we see leaders who died in Nigeria and there was mourning over the whole nation when their day came. What is your own day? When your day comes, what will happen to you? When your day comes, what will be your take? When your day comes, how long will you go? And how strong can you stand? And my question is, gbogbo wa la de lọ́jọ́ tiwa o. Lọ́jọ́ tọ́jọ́ tiẹ̀ náà bá máa dé, ṣé kò ní jọ́jọ́ ẹ̀sìn? Lọ́jọ́ tọ́jọ́ tiẹ̀ bá máa dé, ṣé kò ní jọ́jọ́ àbùkù? Lọ́jọ́ tọ́jọ́ tiẹ̀ bá máa dé, ṣáwọn èèyàn ò dẹ̀ ní kẹ́kọ̀ọ́ burúkú látara rẹ̀? Báwo lọ́jọ́ tiẹ̀ ṣe máa rí? Abatẹnijẹ́, alénípa, asọ̀rọ̀ ẹni lẹ́yìn, oníwà búburú, onírira, panṣágà, olè, àrán kan, afọ̀rọ̀kẹ́lẹ́tẹ́lẹ́ batẹnijẹ́, gbọ́ mi dáadáa kó tó kù láyé ọjọ́ ẹ̀ á dé. And when your day will come, don't forget, ọjọ́ ẹ̀sìn ló máa jẹ́ o. When your day will come, má gbàgbé, ọjọ́ àbùkù ló máa jẹ́ o. Ogbon tí Bíbélì wí ni, ó ní ìwà banijẹ́ tí o kò dẹ́kun àti banijẹ́. Ó ní lọ́jọ́ tó o bá wá dẹ́kun àti banijẹ́, lọ́jọ́ náà day la ó bá wọn jẹ. The question becomes, ìwọ tó dẹ̀ ń gbàdúrà tọ́lọ́run ò dá lóhùn, ìwọ tó ń gbàdúrà tó dàbí òrèsì, ò ń sàndà mẹ́wàá, ò ń ṣe déédéé, ò ń ṣẹ̀sìn bó ti tọ́, ò fẹ́ràn ọmọlàkejì rẹ, ò jogún ọmọlàkejì, ò fọ̀rọ̀ yìí bá tọ́ ọmọlàkejì jẹ́, síbẹ̀síbẹ̀ ó dàbí pàdúrà rẹ ò gbà. Síbẹ̀síbẹ̀ ó dà pé Ọlọ́run rántí ẹ. Síbẹ̀síbẹ̀ ó dà pé gbogbo àdúrà tó ń gbà ló sọnù. Let me announce something to you. Níjọ́ tọ́jọ́ rẹ bá máa dé, gbogbo ayé ló máa bá ẹ yọ̀. Níjọ́ tọ́jọ́ rẹ bá máa dé, gbogbo èèyàn sọ pé àṣọ́lọ́run tóbi tó báyìí. Má gbàgbé àwọn èèyàn mímọ́ nínú Bíbélì. In the book of Judges, when Samson was to be given battle, there was a celebration because everybody rejoiced with them. You know what Sarah said? Ó ní gbogbo ẹni tó bá gbọ́ ni yóò sì bá mi rẹ́rìn. Nítorí pé kí ni, ó ní nítorí tí Olúwa pa mí lẹ́rìn. It was too miraculous to believe when her day came because God visited and there was testimony. When your day will come, what will be your take? When your day will come, I hope it will not be a day of condemnation. When the day will come, I hope it will not be a day of weeping and gnashing of teeth. Má gbàgbé o, ọjọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọjọ́ tọ́lọ́ máa bẹ oníkálukú wò kò bára wọn mu o. Ìbéèrè tí mo máa wá bí ẹni pé nígbà tọ́jọ́ tí ẹ bá dẹ̀ dé, jọ kí ló máa ṣe náà? Lọ́jọ́ tí ẹ bá dé, ṣé wọn dẹ̀ ní kẹ́kọ̀ọ́ látara rẹ? Níjọ́ tí ọjọ́ tí ẹ bá dé, ṣáwọn èèyàn máa gbára pọ̀, wọ́n máa bẹ́ẹ̀ ní lọ́n lógo ni. Somebody who is barren, waiting on the Lord. 1 year, 2 years, 3 years, 4 years, 10 years, 15 years, kò dẹ̀ padà, ó dẹ̀ dúró, ó dẹ̀ tẹ̀lé Ọlọ́run, ó dẹ̀ tẹ̀lé Ọlọ́run. Zachariah, Anna, Sarah, Elizabeth, Rebecca, Rachel, in the Bible, they all waited. And when their day came, it was a day of celebration. So if you are consistent, má gbàgbé, when the day of Jabez came, it was a day of celebration because he discovered who he was and he prayed and heaven answered. When Israel would leave Egypt, when their day came, it was a day of celebration. They will never forget. But Egypt, who was the oppressor, will never forget that day because it was a day of condemnation. Oh, Bantolo Winnie, only you shonko, only Bobetito Bagboloma ho. Only you sojo kan ṣáájú rẹ̀. Only lẹ́yìn rẹ̀ kò ní sí irú ọjọ́ tó dà bẹ́ẹ̀. Ìbéèrè tó yẹ kó bi rẹ̀ léèrè ni pé ńjọ́ tọ́jọ́ tiẹ̀ dẹ̀ máa dé, ṣáwọn èèyàn ní bẹ́ẹ̀ sunkún ṣá. Ńjọ́ tọ́jọ́ tiẹ̀ bá dẹ̀ máa dé, ṣáwọn èèyàn ní sọ pé Ọlọ́run mú báyìí. Ńjọ́ tọ́jọ́ tiẹ̀ bá máa dé, ṣáwọn èèyàn dẹ̀ ní kórajọpọ̀, kán dẹ̀ máa sáré tẹ̀lé ẹlẹ́yìn, kán dẹ̀ máa bẹ́ẹ̀ yọ̀ wípé àṣọ Ọlọ́run tó tóbi ẹwàrà tọ́lọ́run dá. When your day will come, what will be your take? Celestial hymn, onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé, Jésù Olúwa ń bọ̀ wá o, bó jẹ́ lọ́sàn tàbí lọ́gànjọ́,
níbo lẹ́yìn ó gbẹ́sẹ̀ yín gbà. When your day will come, like I said, it's not about judgment alone. No, it's about visitation. It's about judgment. It is about compassion. It's about paying back. Ẹlòmíràn sọ pé aṣọ lọ́mọ ò gbàgbé mi. Aṣọ lọ́mọ máa tóbi lọ́ba o. Níjọ́ tọ́jọ́ díẹ̀ bá dé. When your day will come, what will be it? Oh, like I said from in the beginning of this program, when some people day will come, one mi ní gbàgbé on the 28th of October. Mi ní gbàgbé on the 3rd of March. Mi ní gbàgbé on the 2nd of January. You know, those days will come with peculiarities. Wàá máa rántí àwọn nǹkan àmì tó ṣẹlẹ̀ ìjọ náà. Wàá máa rántí àwọn nǹkan má ní gbàgbé when your own one day will come. Nígbà tí one day tí ẹ bá dé, kí ló máa mú dání? Má gbàgbé o, jẹ́ kí n ṣàlẹ̀, jẹ́ kí n pín fún ẹ dáadáa o. Bó ti wù kóòrùn lè mú tó, sọmọ dúdú díẹ̀ yóò wá. Bó ti wù káyé wà láyọ̀ tó, yóò lákòókò ẹkún rẹ̀. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ń ké pé ọ, má ṣe jẹ́ káwọn ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ tán ayé wa. Má gbàgbé ìjọ tá a dáyé, ire àti ibi ló wà níbẹ̀. I'm not talking about your hard times, the things you pass through and things like that. Those are not the days I'm talking about. I am talking about special days when it will hit you like a thunderbolt. Tí gbogbo ayé bá ń bẹ́ẹ̀ kànú, ṣé tí wọ́n bá dẹ̀ wọ yàrá tó mọ tó ṣe, tí ó ní sọ fún náà pé ṣẹ́ san ló dé ìyẹn lọ. Ṣùgbọ́n gbogbo ayé tí ọmọ tí wọ́n ṣe ń kọ̀rọ̀, wọ́n á máa bẹ́ẹ̀ kànú. Ṣùgbọ́n tó bá kù wọ nínú ilé, tí ò ní gbọ́ sókè kò sọ fún náà pé ṣẹ́ san kọ́ ló wọlé Olódùmarè. Ìbéèrè wo ni wàá bí rẹ when your day will come? What question will you ask yourself when that day comes? The apostles celebrated when Pentecost came. Don't forget that. Zachariah celebrated when her day came. Job wept when his first day came. Egyptians cried when their day came. Jesus on the cross of Calvary wept bitterly when his day came. When your day comes, will it be a day of celebration or a day of condemnation? Irú ọjọ́ wo ló máa dì mú níjọ́ tí ọjọ́ rẹ bá dé? Jẹ́ kí n sọ tọ́pẹ́ mi sọ̀rọ̀ ọjọ́ tó bá kú o, mò ń sọ̀rọ̀ ọjọ́ tá a máa bẹ̀ wò láti sọ pé wípé àdúrà rẹ gbà. Gbọ́n tí wọ́n sọ fún Cornelius, Acts of Apostles chapter 9. Ó ní ìbéèrè rẹ àti àdúrà rẹ àti ọrẹ àánú rẹ. Ọgbọ́n tí bẹ́ẹ̀ ni ó ló gòkè wá fún ìrántí. Wọ́n kó tọjọ́ náà, wọ́n kó tó wákàtí àdúrà, wákàtí kẹsàn-án àdúrà. Wọ́n ló gòkè wá fún ìrántí. Ó ní ránṣẹ́ nísìnyí kó pe Símíọ́nì kó wá wàásù ìrere ìjọba Ọlọ́run fún yín. Nígbà tó di Acts of Apostles chapter 10, nígbà tí Símíọ́nì Pétérù dé, mo Bíbélì wípé ó la ẹnu rẹ̀ báyìí, ó bẹ̀ sí sọ̀rọ̀. Kò tí ì sọ̀rọ̀ mẹ́ta, ẹ̀mí mímọ́ wọlé, ó gbàlé wọn. Pétérù ní ta ló máa wá dá wa dúró láti má baptize our people because they were not Hebrews, they were Gentiles. But the Holy Spirit fell upon them. God does not discriminate. Nítorí ẹ̀ ni Pétérù ṣe wí ní Acts of Apostles chapter 10 from verse 30 down pé mo kíyèsí Ọlọ́run kì í ṣojú ṣáájú ènìyàn. Ẹni tó bá dúró ṣinṣin tó sì ṣe rere ẹni ìtẹ́wọ́gbà ní iwájú. Níjọ́ tọ́jọ́ tí ẹ bá dé sẹ́ni ìtẹ́wọ́gbà yẹn. Níjọ́ tọ́jọ́ rẹ bá dé ṣé wọ́n dẹ̀ ní faṣọ funfun tó wẹ̀ ṣé wọ́n ní fi bú ẹ̀. Lọ́jọ́ tọ́jọ́ rẹ bá dé kọ́là tó fi sọ́run yẹn ṣé wọ́n ní fi dá ẹ lẹ́bi. Mi ìsọ̀rọ̀ ọjọ́ àdánwò, mo ń sọ̀rọ̀ ọjọ́ àbẹ̀wò. Listen, ọjọ́ àbẹ̀wò ó yàtọ̀ sí ọjọ́ àdánwò. Oh yeah, and go read the Bible, the day of visitation. The day of visitation. Ìyẹn ni wọ́n pè ní ọjọ́ àbẹ̀wò. Ọjọ́ àdánwò, your trial period. Just that ọjọ́ àdánwò. Ìbéèrè mi wá ní wípé nígbà tí ọjọ́ ìbẹ̀wò bá dé kí la máa fi bẹ̀ wò. Ṣé iṣẹ́ rere rẹ lọ́lọ́mọ fẹ́ sọ fún ẹ? Àbò fẹ́ gbàdájọ́ iṣẹ́ búburú rẹ. You need to think about it. You need to think about who you are. You need to think about what is happening to you. I pray for you.
I pray for you. I pray for you. When your day will come, it will be a day of celebration. Amen. But before you shout a big amen, check yourself. If there's any area of life where you need to adjust, begin to adjust today. If there's any area of life where you need to stand corrected, start correcting yourself today before he comes to correct you. So my question will be unto you, when your day will come, what will happen to you? Gbogbo ẹ̀yin tẹ́ ń la àdánwò kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ń la ìbànújẹ́ kọjá. Tẹ́ ń gbàdúrà tẹ́ dúró níwájú Ọlọ́run. Every man, every woman who is passing through trials and tribulation, and you are still steadfast in the presence of God, I pray for you, when your day will come, heaven will smile on you. Amen. When your day will come, your enemies will be confused. Amen. When your day will come, judgment will come upon your oppressors. Amen. You need to understand that when the day will come, God will separate the wheat from the chaff. And listen to this. Your day will be different from my day. Your time will be different from my time. Your period will be different from my period. Your year, when your day will come, will be different from my own year. And listen, some people day will come same year where they will be celebrated and people will give glory to God. Mátàgbé nínú ìwé Sámúẹ́lì kìíní orí kejì, ìgbésẹ̀ tí Hánà ń gbé ọdọọdún ló ń gbé o, ṣùgbọ́n lọ́dún kan ní ọjọ́ kan nígbà tó dé Ṣílò, ọjọ́ àbẹ̀wò rẹ̀ dé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ àti ìtàn. When will your day come? And when your day comes, what will be your visitation? I pray for you again that in the name of Jesus, your day of visitation will be a day of celebration. Amen. Your day of visitation will be a day of deliverance. Amen. Your day of visitation will be a day when God will take away your reproach in the name of Jesus. Amen. You need to understand it. You need to come into time with it. The reality of the fact that your day will come. Let it stay with you. Kò sẹ́ni tí ọjọ́ rẹ̀ ò ní dé o. Bó ti wù kó lágbára tó, ipò tó wù kó mú dání, ohunkóhun tó wù kó mú dání. Ọjọ́ náà dé, má gbàgbé, ẹ̀mẹ́rin lọkùnrin tó wà lórí oyè ló fẹ́ di ààrẹ tí kò rí ààrẹ tí. Ṣùgbọ́n May 29, no February 21, 2015 kò ní gbàgbé láyé nítorí nígbà tó lórí ọlẹ́kẹ̀rin Ọlọ́run bá ṣàbísí. Bó tiẹ̀ ṣe pé ìyà ni èyí jẹ wá nísìnyí ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe sí ayé bàbá ẹ kú iṣẹ́ Olúwa Olúwa ràn yín lọ́wọ́ Olúwa ṣagbára yín lọ́tún ṣùgbọ́n mo mọ̀ pé lọ́mọ ọ̀gá. Ṣùgbọ́n ọjọ́ ayọ̀ rẹ̀ dé ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ. Ńjọ́ tọ́jọ́ tiẹ̀ náà bá máa dé bí àlá ló máa rí. Ńjọ́ tọ́jọ́ ẹ bá máa dé ọjọ́ ẹ̀rù ló máa jẹ́. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù lọ́jọ́ tí ọjọ́ rẹ máa dé òní sunkún. Lọ́jọ́ tí ọjọ́ rẹ máa dé lórúkọ Jésù òní faradà. Lọ́jọ́ tí ọjọ́ rẹ máa dé lórúkọ Jésù ayé ò mà ní yọ̀ ẹ́ o. I pray for you when your day will come. In the name of the Father, the Son, and the Holy Ghost, it shall be a day of celebration. Amen. Your reproach will be taken away. Amen. You will share a testimony. Amen. Men will honor God through you. Amen. In the name of Jesus. Amen. That will say, your day will come. Amen. Just Sunday. Sunday Okosu said, oh, that day, I will never forget that day. I will never forget that day, just that day, when Jesus took my sins away. When Jesus took my sins away. Níjọ́ tó fàyè rẹ̀ fún Jésù, kò gbàgbé ọjọ́ náà. Jesus Christ. Níjọ́ tọ́jọ́ tiẹ̀ bá máa wá, irú ọjọ́ wo ló máa jẹ́? Mi ìsọjọ́ ológo, mi ìsọjọ́ ìdájọ́, mo ń sọjọ́ àbẹ̀wò rẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Tí ò ní pariwo pé ẹ̀san dé mo dáhùn. Àbí kọ̀ọ̀kan ni pé mo dúpẹ́ Olúwa tó rántí mi. Báwo ni tiẹ̀ ṣe máa jẹ́? We all have our days, but when yours will come, what will happen? Mo ti fún ẹ, I'm giving you over 5, 6, 7, 8, 9, 10 examples of people in the scripture. When their day came, some people wept. Some when their day came, they celebrated.
Some, when their day came, they discovered God has not forgotten them. So you need to understand, when your day will come, what will be your portion. Lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò gbénú rẹ̀. Lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò gbénú rẹ̀. I repeat again, lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò gbénú rẹ̀. Ayé rẹ̀ yóò rojú. Ọ̀nà rẹ̀ yóò ráyè. I repeat, ayé rẹ̀ yóò rojú. Ọ̀nà rẹ̀ yóò ráyè. I repeat again, ayé rẹ̀ yóò rojú. Ọ̀nà rẹ̀ yóò ráyè. God will make a way for you. Amen. Things will turn around for you. Amen. Listen, if God has not answered you, keep on moving with Him, because your day will come. If the enemy is reproaching and tormenting you, don't go back, because the day of that enemy will come, and your day of deliverance will come. If the people of this world, the powers that be, are coming against you, don't go back. Your day will come. And when your day will come, they will not be able to stand against you. Because the creator of the heaven and earth will come with his full might and power to show the world that he is God. I pray for you once again, your day will come. Amen. And when your day will come, you will smile. Amen. When your day will come, you will celebrate. Amen. When your day will come, you will be called a new name. Amen. When your day will come, your reproach will be taken away. Amen. When your day will come, it will be a judgment day upon your enemies. Amen. It will be a judgment day upon your oppressors. Amen. It will be a judgment day upon every man that has deterred or debarred you. Amen. In the name of Jesus. Amen. Mo gbàdúrà pé lórúkọ Jésù ìyanu ńlá yóò ṣẹlẹ̀. Mo gbàdúrà pé lórúkọ Jésù ìmọ́lẹ̀ yóò tàn fún ọ. Gbogbo tí ayé fi ń kẹ́kọ̀ọ́ rẹ yóò dògò. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé. That one day you are waiting for, I pray that day will come. That one day you are waiting for, I pray that day will be visible. Amen. When that day will come, it will not meet you in the mortuary. When that day will come, it will not meet you in the graveyard. Amen. God will attend to you speedily. Amen. And miracles will abound for you. Amen. In the mighty name of Jesus. Amen. I bless God for this morning's program. I'm thanking God for every life and for every eye that has listened to us. And I pray that in the name of Jesus, next week, it shall be a memorable day for you. Amen. In the name of Jesus. As you walk through the week, He will protect you. Amen. As you walk through the week, divine blessing and divine connection will be your portion. Amen. In the name of Jesus. Amen. Every conspiracy of the enemy will not stand. Amen. God will fight your battle. Amen. Both physically and spiritually, God will fight your battle. Amen. And it shall be well with you. Amen. In the name of Jesus. Amen. Until I see you again same time next week for another Sunday School online streaming. God bless you and good morning.